Awọ mo duduwa, eje ka mo un to to si wa. Awọ mo duduwa, eje ka mo un to to si wa. Won ni ki n begun ile, ki n bori isa oja. Won ni ki n bolu bobo ti ri bo baba enu. Nigba na loro mi roju lo raye o. Maybe kango kango lohun agogo kange kange lohun aja boni kankun ba kankun onikere aye kere ogbo ato ogbo oro ogbo edan ogbo akoko ni ko lotufe akola wale mo bada o fe abure adade owo re mo idobale nla ki won fe ori eni ba ki won naro ebora buruku buruku yo boru won laso. Et tout le temps, il y a un peu de temps. Il y a un peu de si yawan y a un peu luo temps. Il y a un peu de temps. Il y a un peu de temps. Il y a un peu Ape na ola, sen ro luwo, iba mande o, iba da, iba okunri o, iba obin. Bi o ba seti, ori o da bi akbola agidi ni. E wule to wole ti o kagbo, o deran amuso. Agotan, to wole ti o kago, o deran amumbo sa. Tori diye yi, awa oni sabe soju fa o ki gbagbe se wa lati pabi fosa iba mo re mo gbogbo agba lo tufe ko ma ju wa se boru ba mu otutu aye oni mu wa botutu ba mu oru aye oni pa wa tomo tomo kini ti sele nle yi ara orokun ara oradie osan doru takotabo sa kilo kilo ni bilu ba toru to ba ti joye le ebe ibadun na wa o bode o badun bi igbe ni lori ora Nigeria bo lo ti ri lodo tin se ba ti winu se fati Nigeria dare lati 1960 ta ti gba ominira ominira ti awon ta Yoruba awon ta Nigeria ti won pelu mi nira se ba ti rinu eyin lefa baba re ku olose eku olose se da mo o nikan le ku ti oniru ndi be baba re ku olose ti oniru e mo kanu re pe eku yo mo niru ase ku olose lo fo ara re sira re nibi to ti firu nagbe to ti ni ko won pon la nibe lo ti fenu ara re lo ti fi kiru ara re deje awa o le dajo Nigeria e ja dodo alejo wa kan ka jo soro nipa ilu atawara wa ambo aide Reliable TV ajana ku koja mori nkan fi ri oruko temi ni Abiodun Olasunkanmi Adesina ilu Nigeria ilu ologbon ilu awon oloye ilu ti Olorun ponle to fun ni wara ti oyin wi pe ki gbogbo awon ti on ba ko si orilede ki won le ma je igbadun titi aye raye sugbon o se mi lanu wi pe orilede ti Olorun ponle sugbon to ko pupo ninu awon eyan to ko sibe janduku ni mo le pe won si papa awon olori wa ti won se akoso orilede yi awon ti won ni iberu Olorun ni bo ti wile ko mo awon ti won woro wi pe awon be laye loni to ba di ola awon oni si nile aye mo orilede yi Nigeria orilede alagbara ni orilede awon omowe awon oloye awon ti Olorun ni
ki won wa opportunist lati ka iwe ti won de kogbon mo ni sugbon pelu gbogbo iwe ti elomi ka atogbon to ni madaru ni won fi nse ewo ti mo ba ni ki ntenu bo oro orilede yi latoni titi di ose to nbo mi o ni dake sugbon nkan ti mo mo ni wipe gbogbo nkan ki nkan ti onikaluku wa ba se a fi pamọ ni o nitori pe to ba di ola a ma kesin elomi le se ibi loni kawon eyan ma mo ki won ma se adura fun sugbon ibi to nse lo ma ma se pe fun gbogbo eda to nbe lori lede yi ti won se akoso orilede yi ti won se daada ni koro ati ni gbangba ti awon kan ba se pe fun won ise owo won ma sure fun won e to dun mi ju lori oro orilede yi o ni awon omo yoruba awon omo yoruba a ki ru ola pelu nkan ta ba nse nkan ta ba nse leni on la ma ro pupo ninu omo yoruba lo gbagbo yi pe gbogbo ona to n ba gba ti on fi goke ogbon ori ni o ti gbagbo wi pe olorun ni baba ologbon to ju ologbon lo loto ti a ba fe wole kan eyin la ma ko sile mi sugbon e to se pataki ni wi pe kini mo le se leni ti won ma so tan gidi nipa mi lola orilede orilede to lami laka ni ki olorun ba ko ba wa di orilede mu ki ogun ma wole si orilede nigba mi awon kokon wa to pamo soju awa eda sugbon kedere ni loju olorun emi o ro wi pe awon soja kan le gbe igbese iru igbese ti won gbe yen lai je wi pe enikan lo so wi pe e ma se lo sugbon eni to so be wi pe e ma se lo loto an daruko lotun losi oro oruko tan dai abi oro awon soja to sise bi ati oro awon odo ti won pa yi o ti da ila yi lo o ti da wa la sile papa sile yoruba wi pe lagbaja lo ran won eni so yi pe nkan lo ran won ejo se olorun lo ran won ni lati pa awon odo wa ti ki ba se wi pe olori kan lo fun won lase wi pe e lo se eyin na ti bi sanoke sogun to ba je wi pe nkan gidi ni olori aben to awon ami ise ni o ma jade wi pe emi ni mo ni ko won se sugbon ni won gba to ti fi je wi pe ise bi le ni ese oni to won o le jade ko fowo gbaya wi pe emi ni mo ran won wi pe ki won lo sise bi ateni to pana atawon to payan ohun ti mo mo daju ni wi pe elese kan o ni lo lai jiya gbogbo ohun ta ba se laye la ma kesan bi a ba kesan lori ara wa awon omo wa ma kesan idi ni te ma fi ri omo eleran to n pada wa jegungun e ri omo alaso to n pada wa wo ikisa nitori pe mo n bo wa olorun ko ya logun odun eyi ti mo mo ni wi pe enikeni eyan keyan to ni ki won pana to ni ki awon soja ki won pa awon odo wa onitohun na o ma kesan bo se je niyan ounje palliative se daruko yi oponu eyan o nkorojo nigba ti o meni to fe na ounje ti won ni ke fun awon eniyan laye covid 19 pandemic e wa ko sibi kan eyi ti mo mo daada ti mo n so fun awon eyan ni wipe awon loselu wa obaye je ni won idi ni wipe ounje ti won toju yi won fe fi se campaign ni 2023 ni iwo to n ko ounje pamo to wo yi pe o fe se campaign o fe contest ni 2023 to mo wipe before 2023 wa ti deni agbegbin ki se epo nitori pe olorun so ninu oro re ati ninu bibeli ati ninu alquran kerim
o ni e ma se un gbogbo ni aro pelu iberu bi eni ti oni dosan e ma se un gbogbo ni osan bi eni ti oni dale kilode tan ko owo ojo kilode tan ko nkan pamo nitori ola e wo mi gbogbo wa patalaju ana lo awa ateni ni egbe ola loju gbogbo wa lo Olorun oba nikan lo men to ma di ola Olorun lo nto eto aye sugbon gbogbo wa gbogbo awon olori wa a nba Olorun wa orogun nigba ti Olorun lo le so yi pe ke ma di ola Olorun to fun yin laye te fi ko nje ipamo sinu warehouse se Olorun yi ko ni aye debi pe ke ma mo na ti debe mo e ri nkan to Olorun se fun yin wa si ni o eyin ko nje sibe ti awon kon gba to tasiko Olorun ni elomi ni ko si kan ko nje na jade e ri pe ile aye yin o wu mi rara ki Olorun ba ko sanu wa gbogbo eda to ba tin se ru nkan te nse yi atunbo tan re o ki da ki le nko nje pamo fun oju gba mi ti fun wa laye covid 19 ti e bi npa awon eyan ta wa nule awon eyan sun ekun e wo awon eyan iya kan o se mi lanu nigba covid 19 o lo n wo okunrin to ma bo nsun to ma fun ni 500 naira kon fi bo awon omo ohun iya rugbo at the end of the day awon eyan dide si iya yi won de contribute owo won so iya yi di olorire eyan eyin joba joko nbe e n se nkan ti o ye ke se Reliable TV, dependable TV, incomparable. We are the best. Reliable TV, Ajanaku koja mori nkan fi ri.